èèyàn tẹ bá fẹ́ raṣọ tó wà pa bòjá sọ lè bó bá já sọ àǹkárá sára ẹni tí mímọ tó ń taṣọ tó wà pa alájà bá ti mọ àlàkẹ́ mi mà ní ẹ lọ rí aláṣẹ fatis fabrics lèmi ń wí àwọn lèmi mọ́tò máa ń taṣọ tó wà pa oṣòdì iná wà tán ti ń taṣọ tó wà pa ó lè jákàrá ó tún lè jẹ léèzì ni ọmọ gómìnà tó ló ń fẹ́ ṣe wẹ́dìn tàbí ọmọ sẹ́nitọ̀ sítàlà ń fẹ́ ṣe wẹ́dìn tẹ bá fẹ́ ra kàrá tẹ bá fẹ́ ra lẹ́sì sẹ́rí lè ṣe tí mo fọwọ́ sọ̀yà lé lórí ohun làlájà fatima alakẹ aláṣẹ fatris fabrics lèmi kí ìyáláyà láàrin àwọn aláṣọ mo máa gbà kọ́ lọ́lọ́ra ẹ̀mí yín tábà rẹ́ni tó bá fẹ́ ṣe wẹ́dìn tó dẹ̀ fẹ́ ṣe sí ilé òkú àgbàlẹ̀ fẹ́ ṣe tàbí fẹ́ ṣe bẹ́ẹ̀dẹ̀ tẹ bá ní ìdásọ léṣe tàbí à ń sọ àǹkárá ọ̀rọ̀ alájà fatima mi alakẹ aláṣẹ fatis fabrics ìnẹ lórí oṣòdì ni wọn wà tán ti ń ṣàṣọ tó wà pa aláàjì lukuma ọ̀hún ṣálà lálòó ni kì í alájà bá ti mọ̀ kọ́ lọ́ọ́ ra ẹ̀mí yín.